yẹn ló fà tí suspension tiẹ̀ sì dúró ṣé bí lẹ́gẹ́ tí wọ́n jọ sọ̀rọ̀ ìyẹn apologize ó dẹ̀ ti lọ but I can assure you peace ti reign everything is back to normal kò sógun mọ́. ṣé ẹ fẹ́ revert suspension yẹn ni mo wà lórí interview lórí Instagram pẹ̀lú àwọn Tampan mi ní pẹ́ ṣe tán lọ́jọ́ mi lórí Instagram ọkùnrin lára àwọn actress kan. Ìyábọ̀ Òjó nígbà tí a ṣe press conference unfortunately press conference ti ṣíwájú kó tó ṣe apology but immediately ta ṣe press conference yẹn tán. conference ó ti wá síwájú kó tó ṣe. ó ti wá síwájú kó tó ṣe apology. ó ti wá síwájú ẹbí lọ àwọn èèyàn ó ti wá síwájú. fídíò lẹ́ṣẹ̀ náà. no láti fídíò láṣẹ but ṣé ni wọ́n pín sọ́nà méjọ́ kejì a ṣe press conference léni ìrọ̀lẹ́ ni Ìyábọ̀ Òjó ṣe apology so press conference ló ṣíwájú on a Saturday last Saturday so apology yẹn wá nírọ̀lẹ́ Saturday yẹn I think ìrọ̀lẹ́ Saturday or Sunday Ìyábọ̀ Òjó ṣe tó ẹ pa apology yẹn ló ṣíwájú wá press conference yóò tẹ̀lé wá rárá so Ìyábọ̀ Òjó ti ṣe apology that apology has been accepted is our sister is a friend she's a colleague that apology has been accepted. Okay. ṣọtí a ní kí ọmọ sá ó sá a ní kí ọmọ ju ọwọ́ tó wà nílẹ̀ ó jù sílẹ̀ it has been accepted but àwọn press àti àwọn bloggers kọ̀ọ̀kan àwọn ni wọ́n ń gé àwọn nǹkan tí wọ́n sọ tí wọ́n ń kì wọnú ara wọn well for God knows reason I don't know àwọn ni wọ́n ń ṣe ṣùgbọ́n tó bá pé apology Ìyábọ̀ Òjó she apologize to ọlọ́fà náà pé bàbá wa ẹ má bínú Tampan ẹ má bínú so tó pé yẹn ló ṣíwájú ni kò tiẹ̀ ní need fún any other thing mọ́ rárá. so ẹ ń sọ fún gbogbo àwọn tó ń wò wá bíbá yìí ní ìsìn wípé over 4,000 tó ń wò wá wípé kì í ṣe torí bàbá Ìjẹ̀ṣà ní suspension yẹn ṣe wáyé. not at all I swear before God and man kò tiẹ̀ jọra wọn rárá kò papọ̀ mọ́ra wọn rárá ní tó ń ṣe ni pé Ìyábọ̀ Òjó ara wa ni tí Ìyábọ̀ Òjó bá jẹ́ ara wa tó bá wá ń bú àwọn tó jẹ́ bàbá wa bóyá inú bí àwọn èèyàn náà máa bínú ọmọ kéékèèké náà wà ń bẹ̀ àgbà lè ṣàṣìṣe ọmọdé lè ṣàṣìṣe but tá máa jókòó round table tá máa fi sort it out ni so the apology has been accepted we are one Ìyábọ̀ Òjó remain a friend a sister a colleague a practitioner in the industry. Okay, President Tampan yes, nígbà tí wọ́n at least ẹ jẹ́ ká bílí pé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà allegation ni ọlọ́pàá ló lè sọ bóyá rí òun ni ìyẹn bàbá Ìjẹ̀ṣà peter fi suspend yẹn náà from Nollywood now. a lè suspend yẹn tí ò kì í ṣe ọmọ ẹgbẹ́ ṣùgbọ́n a lè sọ pé káwọn ọmọ ẹgbẹ́ ọmọ bẹ̀rẹ̀ ní báyìí ṣe but bàbá Ìjẹ̀ṣà ò sí ń ta she is not ready to work now ó sì ní àwọn case to face so tó wáyé pé ó dé tàǹsì tó ti dé padà wọ́n lè sọ pé ẹ̀yin ọmọ ẹgbẹ́ wa bàbá Ìjẹ̀ṣà ti jẹ̀bi ẹ̀ má bàa ṣe tó bá dẹ̀ jàre good luck ṣùgbọ́n gbà tó yẹ pé kò sí nílé kò sọ pé òun tiẹ̀ kí ìfẹ́ ṣiṣẹ́ gbogbo tó wà lọ́kàn ẹ̀ ni kó tàtì ẹ̀ kan yanjú kí ni ẹ̀ síbi kan tí ìgbà tó bá yanjú nǹkan tó wà ní. regardless kò jẹ́ ọmọ ẹgbẹ́ yín nínú ìgbà tẹ́ lọ fún conference yẹn ọmọ kékeré tó wà involve ṣe mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà accepted kò sí lára Tampan but solidarity wo lẹ show whether we say or not at least you would put it on allege. Yes. He was alleged to have committed an offense. He's part of the industry. Àrùn èèyàn ẹ lọ wò ó kí báwo ni kéèsì yẹn ṣe rí ṣé kéèsì yẹn wà òkè ṣé kéèsì yẹn kí ló rí nínú ọ̀rọ̀ tiẹ̀ á lè ṣe jù bẹ́ẹ̀ lọ ọ̀gá ẹlẹ́ṣọ́ ti sọ̀rọ̀ as the president of ANTP tí wọ́n jẹ́ ẹgbẹ́ tí wọ́n bí Mr. Ìjẹ̀ṣà wà nínú ẹ̀ á lè sáré ju ẹni tó ní ẹgbẹ́ lọ àwa tá a jẹ́ leaders of the industry we are meeting together talking together but tí ọ̀rọ̀ bá ti wà ní court tó ti wà ní court ó ní level ibi tí èèyàn lè ṣe ọ̀rọ̀ mọ́ but n tó kàn wá tá a torí ẹ̀ wá lálẹ́ yìí ó ní ọ̀rọ̀ tó ń já rìnrìn pé torí bàbá Ìjẹ̀ṣà náà suspend Ìyábọ̀ Òjó torí wọn náà suspend Nkechi Blessing no ọ̀rọ̀ ti Ìyábọ̀ Òjó ìyẹn ti yanjú ọ̀rọ̀ Nkechi Blessing òun náà máa tó yanjú à ń ṣe ní kọ̀ọ̀kan and I can assure you between now. ìyànjú ẹ mọ̀ pé a ti wà ní closed door for some hours ta sọ̀rọ̀ nípa ẹ̀ dẹ̀ rí pé òun gan kò bá Tampan jà bó ṣe ń bá yín sọ it's not that pé kò lè dá dúró but bí ìbínú bá dé náà
ìyàn sọ̀rọ̀ ṣàkàṣàkà ń gbà mí still ọmọ yín ló ṣì jẹ́ ẹ ṣe máa forgive ẹ̀yin. The same thing applies to Nkechi Blessing as well. So bí Nkechi Blessing ẹ bẹ̀ pé ó yàn òun ọmọ Yorùbá torí yìí kì í ṣe ọmọ Yorùbá still náà igi yóò da ayọ̀ níná tọ̀hún ò da ayọ̀ níná ṣe understand. So anyway. ẹ má bínú pé mo cut yín mà. Yes sir. Àti Ìyábọ̀ Òjó àti Nkechi Blessing product wa ni wọ́n pride wa ni wọ́n a lè kí wọ́n kú a lè destroy wọn so ti àwọn náà dẹ̀ lè gbàdúrà káwọn náà kú. Jídé Kòsọ́kọ́ destroy wọn by saying ibi tí mo bọ̀ nìyẹn ibi tí mo ń bọ̀ gangan nìyẹn. Ṣé rí bàbá Uncle Jídé Kòsọ́kọ́ wọ́n sọ̀rọ̀ bí ìtara òbí wọ́n sọ̀rọ̀ bí leader wọ́n sọ̀rọ̀ bí àgbàlagbà but I can assure you gbogbo tí wọ́n sọ yẹn ẹ rí pé àwọn náà tún padà sọ nínú conference tó ń bá gé kúrò wọ́n padà sọ nínú conference wípé a ní pa wọ́n when they come back we will accept them. Ó wà nínú ọ̀rọ̀ tí wọ́n sọ pé tí wọ́n bá padà dé a máa tún embrace wọn. Àwọn ọ̀rẹ́kọ̀rẹ́ ni mà á kì í wọ́tàkọ́tà. Ìyábọ̀ Òjó àlè ní kókó ní industry. Nkechi Blessing àlè ní kókó ní industry. But tá bá jọ ṣe àṣìṣe kéékèèké the only thing tá lè ṣe náà ni wípé ká jọ pawọ́pọ̀ ká dẹ̀ jọ clear mess tó wà nílẹ̀ ká dẹ̀ move forward. And I'm assuring you as the president of TAMPAN wípé ẹgbẹ́ wa ò sọ́pọ́ọ̀tì àbòsí ẹgbẹ́ wa ò sọ́pọ́ọ̀tì ẹni tó bá hùwà tí ò dáa ẹgbẹ́ wa ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa mú ìdọ̀tí bá àwọn aráàlú. because àwọn aráàlú yẹn. Ó ṣe nǹkan kan fún àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbádùn yín tí wọ́n ń wò yìí lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó ń wò yìí níbi fíìmù yín wípé ǹjẹ́ lè caution ǹjẹ́ pàtẹ́ ti gbé ìyẹ̀ sí Yomi ní apá láti. ibi tí mo ń lọ ok ẹ sọ̀rọ̀ yín délẹ̀. Àwọn èèyàn bínú because ó dàbí gbàtẹ́ múyàn kan lọ́wọ́ pé kó má sọ̀rọ̀ níwà àdẹ̀fẹ́jà láàrin wọn. Thank you. Ṣé kí n sọ kankan mà? Tẹ́jọ́ bá ti wà nílé ẹjọ́ anybody tó bá tún sọ̀rọ̀ lórí ẹjọ́ yẹn contempt of court ni ní Nàìjíríà. I can assure you as from today lágbára Ọlọ́run ọba ẹ rí àwọn ìyàtọ̀ kéékèèké tínú everybody tó máa dùn sí. Because ọ̀rọ̀ yìí ti wà ní court. Látọ̀dọ̀ Yomi ni o látọ̀dọ̀ Yomi Fábíyì ni o látọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ni o látọ̀dọ̀ Nkechi Blessing ni o ẹ rí ìyàtọ̀ níbẹ̀ because tẹ́jọ́ bá ti wà ní court anybody o láǹfààní láti sọ̀rọ̀ lórí ọ̀nà. tó bá ti sọ̀rọ̀ àwọn èèyàn respond sí. sọyẹ yín sà tẹ́jọ́ bá ti wà ní court kò sẹ́ni lè sọ̀rọ̀ mọ́ contempt of court ni particularly adájọ́ tó sọ wípé anybody má discuss ọ̀rọ̀ yẹn lórí social media so that I can assure you we will look into and ẹ máa gbé ìgbésẹ̀ tó lágbára lórí ẹ̀ as a professional body. Ẹ ṣe president TAMPAN mo tún fẹ́ gbé ọkàn mo máa ṣọ́ọ̀kì ṣé lóòótọ́ lẹ̀ ń bára yín sùn nínú ẹgbẹ́. Mi ò mọ ibi tí wọ́n ti rí yẹn o mi ò mọ ibi tí wọ́n ti rí yẹn gbogbo ẹgbẹ́ categorize àwọn actors yẹn pẹ̀lú àwọn nurses náà ni. Ẹ máa gbọ́ ó yàtọ̀ ẹ máa gbọ́ tí wá o. Sọ fún wa pé ẹ ti gbọ́ iṣẹ́ ìwòrìṣà. Kò sí tó jọ one man one wife ni ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún mà ẹgbẹ́ wa àti any professional body kò fi àyè gba misconduct ó wà nínú òfin wa tí anybody tó bá fi ẹ̀sùn kan ẹnìkan kó molest òun ó dà láàmú ó ṣe nǹkan tí ò yẹ kó ṣe fún un a ní machineries a ní ọ̀nà tá à ń gbé gbà tá a fi ń treat kéèsì àwọn ọmọ ẹgbẹ́ tó bá wúwa yẹn kò sí. So àwọn university àwọn ọmọ wa kéékèèké yẹn tó wọ́n fẹ́ gba film script nísìnyí ẹ̀ kì í bá wọn sùn kẹ́ tó gbélé wọn lọ́wọ́. No ẹni tó bá ṣe bẹ́ẹ̀ fún wa jáde pé wọ́n ṣe bẹ́ẹ̀ fún kò sí tó jọ. àìjà ìtọ́kọ̀ rìkọ́ọ̀dù gbogbo yín gan. Ṣé ẹ rí bó ṣe wà yìí when you want abẹ́sí iṣẹ́ wa lórí pure professionalism. If you are good, you are good. If you are not good, there's no two ways to it. There's no two ways to it. So pé wọ́n ń bára wọn lájọṣepọ̀ wọ́n bá wọn ṣe nǹkan kan yẹn is out of it. Okay, President Katole round up torí mi náà ní pẹ́ kúrò níbí tó mo fẹ́ dé ibì kan. Kí ni ẹjọ́ advice wo lè fẹ́ bá wa sọ fún Nigeria government nípa gbogbo àwọn ọkùnrin at least Yorùbá eré yín ẹ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ní lójú ara yín ẹ̀mí ìpè fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ní ẹ fi múnú wa dùn. Ǹjẹ́ lẹ́tọ̀ọ́ kí èèyàn bá ọmọ kékeré lò pọ̀ under age? Ní gbogbo àgbáyé kò dáa.
everybody gbogbo òfin àgbáyé United Nations Charter gbogbo constitution ayé kò anything tó bá ti jẹ́ mọ́ underage kò dáa tí ìjọba bá múrú ẹni bẹ́ẹ̀ tó bá proof ẹ̀ pé ó ṣe tó bá wà guilty kò sẹ́ni tó máa káàánú ẹ̀ ẹni tó bá sọ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn dáa àjẹpẹ́ nìyẹn ò ń ṣe èèyàn kì í ṣe pé kò ń ṣòbí àjẹpẹ́ nìyẹn ò kì í ṣe èèyàn. Okay sir, kí ni aims and objectives yín bó lẹ̀ ń gbé Nollywood yìí lọ because a rí wípé àwọn nínú faces àwọn kéékèèké yẹn là ń rí eré tẹ̀ ń gbé fún wa ṣe gan eré pé káwọn ọmọ lọ ṣe yahoo kan lọ ṣaṣẹ́wó kan máa ṣàrìstò kò dàbí eré ìjìnlẹ̀ bíi ti Olúwa nílẹ̀ ẹ̀wọ̀n ti fíìmù yẹn a rí eré ìjìnlẹ̀ kí lè rò pé ìjọba ló ní iṣẹ́ tó pọ̀ jù láti ṣe fún wa. ìrọ̀ ọ̀wẹ́ má ti dàbí ìjọba. ẹ máa gbọ́ ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín ìjọba ló ní iṣẹ́ tó pọ̀ jù láti ṣe ìwọ̀nba díẹ̀ lẹ́gbẹ́ lè ṣe òfin sọ wípé kí ọmọ